Aku wá ṣe méjì mẹ́ta ó yẹ kí n lè parí ìlú. Ó wá lọ́wọ́ tẹ̀sí mo fẹ́ dà o. Wọ́n máa ń ròyìn ìjà wàrà tún lè kà mọ́ ìyá wọn àbámẹ́ ìlú ọ̀sọ́ rẹ̀. Wọ́n ní bí yẹn bá ka létí náà rẹ̀ sínú ilé lásán. Wọ́n lórí òkùnkùn lórí ọ̀hún. Ẹ bá wà dúdú pàdé ní mẹ́tẹ̀. Bí yẹn bá wá rí irú rẹ̀ kàn sí ní gbénú ara. Ó lè kó tó gbé. Ó lè gbọ́dọ̀ gbówó lọ rẹ̀. Kúrúkù ní ti gbé ẹ̀dá bẹ́ẹ̀ ni. Ìbá tí wàá parí sẹ́nà wà bá ní àmì. Èmi fúnra mi gẹ́gẹ́ ní wàá mú fúnra mi náà. Bago din mo. Alam mo sa inyo, dali mo na niya ang tropa niya. Swaya, puta, di ba na ito magkakit mo na. Ay, paro. Ano na ba? Wala ka ulit na namin. Ay, karo. Kada ko baba mo ko. Baba. Ilé alúà báyìí. Ilé alúà. Ẹ wọlé bá ń pè wọ́n bọ́ta. Nítorí nǹkan gbọ́dọ̀ náwó lẹ́ ń sọ. Ní kíni? Ìjọba bá wọlé alúà báyìí. Ìjọ wọn bá tó jáde ní. Ẹ̀dá kan ìwọlé lọ́wọ́. Ẹ wo, mẹ́bí ẹ̀yin ọmọ kéwìlẹ̀ gbọ́ wọlé. Ó gbé yẹn náà gbọ́dọ̀ wọlé. Ẹ dákun èmi ò léwọ́ rẹ̀. Inú kí èmi ọ wọlé kí n lọ bá àfàsọ tí mo fẹ́ sọ tàbí kẹ́yìn ọ wọlé kẹ́pẹ́ wọn. Ẹ ṣe sùúrù. A ní ẹ̀rù kan. Èso jẹ́ wá sí ẹ ṣe sùúrù. Mo rò pé ìyẹn burú kí n ti ní pẹ̀lú tí mo wá ṣe. Ẹ ṣe sùúrù. A ní ẹ̀rẹ̀ ọjà. Ẹ ṣe sùúrù. Ó dà ní bá ń sọ̀rọ̀ wá. Àwọn ọmọ sẹ́ńtọ̀. Irú àwọn ọmọ alágbẹ̀dẹ̀ wo ni ó kó sẹ́nu ọ̀nà báyìí ní ìsìn torí tọ́lọ́. Tó mo dé igbe kí n tó kan lé owó mo dènà dà kí n tó daṣọ yìí ní kẹ́dìrì bóra àdífá fún ọ̀rọ̀ mẹ́ta níjọ́ tí ń tí kọ̀lé ọ̀run tí ń bọ̀ wá sílé ayé wọ́n wá lọ́rùn mẹ́ta wọ́n lò ní rí sí ibi tọ̀ lọ ó lóhun olùsè ó ní pé torí pé kẹ́ni àjẹ́ kan kì í jata kọ́mọ ta lẹ́nu bẹ́ẹ̀ lè ìdí kan kì í diyọ̀ kọ́mọ dùn lọ́bẹ̀ ìdí kì í jà kó dominú àgbọnù àkóso àtàjẹ́ ọmọ yín lè ní í ṣe kí wọ́n máa gbére owó ńláńlá kí wọ́n máa gbé wá fún mi kí wọ́n máa gbájé ńláńlá kí wọ́n máa gbé wá fún mi èyí bó ṣe jẹ́ nù. Subhanallah. Akínlórí. Subhanallah. Gbọ́n tí mo fẹ́ sọ sórí gbogbo ìtàwé ìtàn táwọn sọ fún yín pé ẹ má ṣẹbọ ẹ má sóògùn ẹ má tọ̀ nǹkan lá táwọn sọ fún yín pẹ́sẹ̀ ni àwọn èèyàn ń ta nítorí àti jẹ àti mu lélẹ̀ wọn ṣùgbọ́n sọ wá rí tọ́ wá rí ìjà àfà gangan lélẹ̀ sọ wá rí bọ̀ náà tí a wà ní tó dó bá ti dé kan kò tó gbọdọ̀ ríta mọ́ kí n fi ìjà àfà àwọn òfin hàn wọ́n náà ìwọ náà ti dán máa wó ni kí ló tún wá kù máa lọ. Alájà kan mú wá yín mo láwọn fẹ́ rí yín. Ọ̀dà yìí lọ sọ fún gbogbo ẹni tí bá ń wá mi sọ fún wọn pé ó di ogúnjọ́ lónìí tó lè jáde nù ìyálò àti mọ̀wá. ẹjọ́ ẹjọ́ lọ sùn ó bọ̀ sùn ó ẹjọ́ lọ́rọ̀ bòrò ayé Isese TV.